Iṣẹ́ wa fúnlẹ̀ wa orílẹ̀-èdè wa kàgbéga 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 fàyè rí wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣe iṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Jẹ́kulé bẹ́ẹ̀ láàkálẹ̀ ẹ̀rì wá sùn láńkiri ọ̀nà tábàárí ẹni tó tójọ́ mẹ́ta ẹ̀kú àti láńkiri ẹni. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kú ọ̀lẹ́ ẹ máa kálẹ̀ níbikíbi tẹ́ ẹ ti ń wò mí àti ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Báwo ni nǹkan ṣe rí lọ́dọ̀ tí yín bẹ̀rẹ̀ ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ ni mò ń wọ́rọ́ yín. Nǹkan ni ọmọ Oòduà náà lélẹ́yìí Oòduà People's Radio Abdulhamid Ọlálékan ló kọ́ tèmi. Táyì bá ṣe ń darapọ̀ mọ́ ẹ mọ nǹkan táwa máa ń ṣe lórí ìkànnì yìí ni pé ẹ sáà máa share rẹ̀ ẹ máa tàn ká ṣé nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò léni ó lágbára pọ̀ ó ní kìmí ó lágbára pọ̀ tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ mi èyàn máa share rẹ̀ ẹ kàn máa tàn ká because mẹ́sẹ̀gì tèmi gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbọ́ gbogbo èèyàn ló gbọ́dọ̀ jọ gbọ́ torí pé kí ni ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Yes, they are threatening someone. Nigeria government is threatening someone. You all know the person. They are threatening him. Àwọn èèyàn tẹ oríṣiríṣi ìyapa ẹnu tẹ ti wà wípé àwọn kan ní wọ́n ti gbé ni wọ́n ti gbé gbòòrò ni àwọn kan ní kíní kan ni àwọn kan. So I'm gonna put a light on that today. So in case you're just joining me, kindly share the broadcast. It's gonna be interesting and informative. Sure. You are welcome as you join me. Ọ̀gbẹ́ni Ààrẹ Adébísí Adégòkè ẹ ṣe bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi. Adégbàsá Sunday ẹ ṣe bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi. Ọláwálé Ismail MC you are welcome as you join me. Kindly share the broadcast. Ẹ̀yin tẹ́yin náà wò mí tí mi rí kọ́mẹ́ǹtì yín mo kẹ́yìn náà ẹ ṣeun bẹ́yìn náà ṣe darapọ̀ mọ́ mi. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀ ètò kí n tó wọnú kùnkùndùn ètò láàárọ̀ yìí gangan ìwé ìròyìn Alárìíyá Oòduà tó jáde fún tọ̀sẹ̀ yìí ó ní headline kan rádà níta ń pè ní headline òun náà ni wọ́n ní wàhálà ń bọ̀ o àwọn olóṣèlú fẹ́ fa àwọn tó ń múra ìwọ́de òmìnira Yorùbá lé ọlọ́pàá lọ́wọ́ èyí ni bí Sunday Igboho ṣe bọ́ lọ́wọ́ wọn wọ́n ní èyí ni bí Sunday Igboho ṣe bọ́ mọ́ wọn lọ́wọ́ ìwà wọnú kúndùn òyìn gangan ẹ láyé nìyẹn o táyì bá ṣe ń darapọ̀ mọ́ mi ẹ máa share rẹ̀ láṣẹ̀dùmarè àwọn ò ní retreat let them know that we are not going back kálẹ̀ yẹn náà lèyẹn la máa ṣe tá à ní ṣe mi mọ́ let's do it and once for all let's do it once and for all. We will never let them kill us. Let them shoot us. We will come back. That October 1 is sacrosanct. October 1st. It's not only Yoruba. Kò ṣe Yoruba nìkan ló fẹ́ rally l'October 1st. Not only Yoruba. Yoruba, Igbo, àwọn TUC, NLC. Àwọn tí wọ́n fẹ́ protest nípa owó epo àti owó náà tán fowó kún October 1 ní gbogbo ẹ̀ so kò ń ṣe Yorùbá nìkan káwá wòye àwọn tí wọ́n pa mélòó kan làwọn sójà àwọn onídìí wàhálà
àdìwàsó lásán la nídìí àdìwàsó àwọn ti fi sórí èṣù ká tó kò lé iwájú ni wọ́n mọ̀ bá wa iwájú kò dé wa ní nǹkan kan akànfẹ́ sínú afẹ́fẹ́ ni ó ti tán nìyẹn ṣebí tí sójà bá mọ̀ pé ìbọn lòún gbé lọ ló máa yìnbọn ṣebí tọ́lọ́pàá bá mọ̀ pé tíá gáàsì ló wà lọ́wọ́ òun ló máa lóun fẹ́ yin tíá gáàsì ẹ̀rì nǹkan wò kí n tó bẹ̀rẹ̀ ètò ibi tí màá ti bẹ̀rẹ̀ ètò òun náà ni ìròyìn Alárìíyá Oòduà tí wọ́n kọ nípa Sunday Igboho àti bí nǹkan ṣe ń lọ nípa ti Sunday Igboho wọ́n ní wàhálà ń bọ̀ o àwọn olóṣèlú fẹ́ fa àwọn tó múra ìwọ́de òmìnira Yorùbá lé àwọn ọlọ́pàá lọ́wọ́ èyí ni bí Sunday Igboho ṣe bọ́ mọ́ wọn lọ́wọ́ táyì bá ṣẹ̀dá ọkọ̀ mọ́ ìkànnì ọmọ Oòduà alẹ́lẹ́lẹ́ Abdulhamid Ọlálékan ló kọ tèmi ẹ máa share rẹ̀ ẹ máa tẹ̀ ká ẹ jẹ́ ń wá orin kan náà ká fi ẹ dákun ẹ pè wá o ìjẹ́wọ́ Nàìjíríà yìí mọ́ ẹ dákun ẹ pè wá ẹ dákun ẹ pè wá ìjẹ́wọ́ Nàìjíríà yìí mọ́ Odùduwà nation làwa fẹ́ o ẹ dákun ẹ pè wá o ìjẹ́wọ́ Nàìjíríà yìí mọ́ ẹ dákun ẹ pè wá ẹ dákun ẹ pè wá Odùduwà nation làwa fẹ́ o Odùduwà nation làwa fẹ́ o. ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. bẹ́ẹ̀ni. ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yí onílé bẹ́ẹ̀ ló yí àlejò ìlú Nàìjíríà ènìyàn ti ń gradúrẹ́tì tó ti parí NYSC ṣiṣẹ́ ọ̀kadà ìlú Nàìjíríà tá a ní ṣiṣẹ́ bí erin tá a ń dìjọ ẹ̀rí ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ ìgbádùn ìjọba àwarawa ìlú Nàìjíríà tó ṣe wípé parasitamọ́ọ̀lù ló kéré jù kò sí nílé ìwòsàn wa ìlú Nàìjíríà tó ṣe wípé báwo bá ṣàbẹ̀tẹ́lẹ̀ kò sóhun tá a lè rí mú kò sóhun tá a lè rí gbà kò sóhun tó máa jẹ́ tiwa. ṣé ìlú rèé ìlú Nàìjíríà tó ṣe wípé bó bá mọ̀ èèyàn wọn ò ní gbà ẹ́ síṣẹ́ tó bá wá jẹ́ olóbìnrin ni tó jẹ́ ọlọ́mọge àbí wọn bá a ṣòkòtò bí wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o tó bá wá jẹ́ pé ọkùnrin ń kọ́ padà wá lónìí padà wá lọ́la ni wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ ṣe wọn á ní bó bá súra mọ́rin adókòó sínú rẹ̀ ìlú Nàìjíríà ní mọ́tòrí tí wọ́n ti ń fi ìjọba ṣe family rotation bí bàbá bá darí tán àtúntò fún ọmọ adarí tán àtúntò fún ọmọ èyí ní gbogbo ọmọ Oòduà àrò papọ̀ tí wọ́n fi wù wípé ìjọ ti tó lọ àdúrà láti kò mẹ́nira ẹ tú wa sílẹ̀ ẹ jẹ́ ká máa lọ. ẹ dákun ẹ pè wá o ẹ dákun ẹ pè wá o ìjẹ́wọ́ Nàìjíríà yìí mọ́ ẹ dákun ẹ pè wá ẹ dákun ẹ pè wá Odùduwà Nàìjíríà yìí mọ́ Odùduwà nation làwa fẹ́ o. ẹ dákun ẹ pè wá ẹ dákun ẹ pè wá Odùduwà nation làwa fẹ́ o Odùduwà nation làwa fẹ́ o. tọ́ ẹ káàbọ̀ padà ìkànnì ọmọ Oòduà náà lílé ìbẹ́yìn bá ṣẹ̀dá ọkọ̀ mọ́ mi ẹ máa ṣe rẹ̀ ọ̀gbẹ́ni network yẹn náà ẹ̀yin náà ti mọ ìlú tá a wà we are in a contraption so Adétìlóyè Olúwaṣeun tẹ́ bá nílò orin yẹn ìyẹn kàn mẹ́sẹ̀gì mi ní orí platform yìí náà ni ẹ mẹ́sẹ̀gì mi ẹ send the inbox ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣẹ̀dá ọkọ̀ mọ́ mi mo sọ wípé ibi tí màá ti bẹ̀rẹ̀ ètò tòwúrọ̀ yìí òun náà ni pé màá kọ́kọ́ ka ìròyìn tí Alárìíyá Oòduà tó gbé jáde nípa Sunday Igboho àti bí nǹkan ṣe ń lọ nípa ti òmìnira àti October 1st eléyìí tí ta fẹ́ ṣèwọ́de òmìnira mo máa ń sọ fáwọn èèyàn mo ń sọ pé kò kí ń ṣe protest la fẹ́ ṣe there is quite difference between protest and wípé bóyá rally because téèyàn bá ń protest definitely there is èèyàn protest láti demonstrate on particular issue àbí àìṣedéédé nǹkan ìjọba but rally táwa fẹ́ ṣe tó fi yàtọ̀ sí protest ni wípé we don't have anything again to demonstrate about Nigeria we are rally to demand téèyàn bá ṣe rally definitely there is something
one is demanding for. So our fẹ́ rally ni just to demand for a freedom, Oduduwa nation. That is why we are coming out to rally massively. We are not coming out to protest. A fẹ́ rally, a fẹ́ ṣe rally ni. Ẹ̀tọ́ wa ni. Under the international law, we have rights to rally. We can fly our flag, Oduduwa nation flag, without being questioned by anyone. We have the rights, and we are member of UNO. Oduduwa majority àwọn mo kàn wá àwọn nǹkan tó sọ pé kò possible ẹ lérò òmìnira gbà tá a bá gbà lójú yín kò ní pẹ́ ẹ̀yìn yín là á ṣe gbà. Ẹlòmíì ò tí mọ̀ yìí pé international law ti back agitation wa yìí ó ti back it up. Majority don't even know it. Yes, we are member of UNPO. UNPO yẹn kan ni under United Nations Organization. Tó túmọ̀ sí pé any member of UNPO has become member of United Nations Organization. We are 45th member of UNPO. UNPO standing for unrepresented people and UNPO unrepresented nation and people's organization. Commission yẹn ó wà under United Nations Organization ní UNO. So Nigeria is under UNO, right? UNO, United Nations Organization. The same way Oduduwa nation is under UNPO. Yes, táwọn náà bá ti gba òmìnira sí, we will become full member of United Nations Organization. But for now, at the 45th member of UNPO. Tí ń ṣe commission kan under United Nations. So we are moving, we are improving, we are doing the best to make sure that very soon we get independent. And for those who are still thinking that it's not possible, let me tell you something, let me shock you. On October 1st this year, a new country in Africa, latest Africa, Central Africa to be precise, will celebrate their own independence. Ambazonia. Ṣé Ambazonia yẹn? Ṣé bá ṣe ní Southern Nigeria ta ní Northern Nigeria? Bẹ́ẹ̀ náà la ní Southern Cameroon àti Northern Cameroon. The same thing tó ṣẹlẹ̀ in Southern Nigeria. Báyìí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Northern and Southern Cameroon nígbà náà lọ. So the people of Southern Cameroon, wọ́n wá jókòó, wọ́n pera wọn jọ pé no, we need to move away from this Cameroon. Fẹ́ Cameroon mọ́. They started the agitation. Wọ́n agitate. They are giving and feeding their people information why they need to be free from consumption of Cameroon. So they fought for it. And let me shock you. May this year, United Nations Organization announced a new country, which is Ambazonia. Ambazonia yẹn òun ni àwọn tí wọ́n jẹ́ àwọn ará Southern Cameroon nígbà yẹn. Báyìí sí, they are no more Southern Cameroonian, they are now Ambazonian. So July yìí ló yẹ kí wọ́n celebrate independence wọn, but due to the world pandemic, which is COVID-19, wọ́n lè celebrate independence wọn ní July. So wọ́n sún ni wọ́n wá fi sún sí October 1st. So October 1st báyìí wọ́n máa celebrate independence wọn Ambazonia. There you are telling us that Oduduwa nation cannot become a legalized country. You will wo ibẹ̀ yẹn ni wàá wà tí a fi di ìtẹ́pẹ́ ní realism, tí a fi wà realistic. You will be shocked. Ìjọ kan wọ́n kàn announce independence Oduduwa nation. You will be shocked. They be deceiving yourself. So ẹ má deceive ara yín. You see, Nigeria is gone. We have nothing to do about Nigeria again. We have everything to have a new country. Kí la nílẹ̀ Yorùbá kan náà? Our economy is good. Everything we need to survive, we are blessed with it. Do you think the Netherlands can survive without us? They can never survive without us. They can never survive without us. In 1979, when Netherlands became the first president of Nigeria, it was the help of Obasanjo. It was the help of Obasanjo rather.
tí ó bá kí n sọ Ọbásanjọ́ ṣé Northern ni di president ní nígbà yẹn náà. When Northern became the military president of Nigeria in 1985, Babangida, after his military junta, ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn 1993 or 1992 election, tí wọ́n àánú election MKO Abiola, another became, another was still one sitting there. Then, like, if not for the announcement of that election, who is Abacha to become a military head of state of Nigeria? He will never. In 2007, it was still the help of the same Obasanjo that made Hausa Fulani became the president of Nigeria in 2007. Do you think they can survive without the Yorubas? They will never. They can never. Mo sọ yín pé bóyá wọn ní lè survive. You need to understand me at this point. Mo sọ yín pé they can never survive without us. But with our help, these guys, they have succeeded a lot with our help. I don't want to digress. Mo ní mo fẹ́ kàròyìn tí Aláríyá Oòduà tó kọ nípa ti Sunday Igboho àti October 1st rally tá fẹ́ ṣe. And then one more thing, ṣé bí mo bá ṣe ń ka ìròyìn yìí tí mo bá ń pe àwọn ọ̀rọ̀ kan bí ò ṣe yẹ kí n pè ẹ má bú èmi o, ẹ má bú mi. Aláríyá Oòduà oníkẹ́ẹ̀bù torí pé wọ́n fi àmì sí. Báwo lẹ ṣe lè máa make publication láì wọ ṣe bọ́mọ Yorùbá yìí kíní Yorùbá lẹ̀ dẹ̀ pé kí ló dé tẹ́ fàmì sí. So tí mo bá ń pè bákan so ẹ má Aláríyá Oòduà oníkẹ́ẹ̀bù ṣẹgbọ́. Wàhálà ń bọ̀ o tẹ́ ẹ bá ṣe darapọ̀ mọ́ mi ẹ máa share rẹ̀ gidi gan ẹ máa share rẹ̀. Wàhálà ń bọ̀ o. Àwọn olóṣèlú fẹ́ fa àwọn tó ń múra ìwọ́de òmìnira Yorùbá lé ọlọ́pàá lọ́wọ́. Èyí ni bí Sunday Igboho ṣe bọ́ mọ́ wọn lọ́wọ́. That is the headline. Ìròyìn ọ̀rọ̀ náà ti fẹ́ di àìfàmìwọ́ kínní yóò máa di nǹkan. Ọ̀rọ̀ náà ti fẹ́ di aró orókún. Bẹ́ẹ̀ sì ni kò rẹ̀ díẹ̀ báyìí o. Ìyẹn ọ̀rọ̀ ìwọ́de òmìnira tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí gbé ìròyìn rẹ̀ káàkiri láti bí ọjọ́ mẹ́ta kan báyìí, which is what we are doing. Ọ̀gbẹ́ni Sakariyao Ọlánrewájú, your dumb mentality, your intellectual cluelessness is the one backwarding me. You are very stupid for that question. You are on this platform. You see, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi. You see, there are saboteurs in this moment. Ibi táwa kan bá ti ń sọ pé this is the way out, ibẹ̀ láti máa rí àwọn wèrè ọmọ Yorùbá kan, àwọn tó ń jó màlè bí wọ́n eléyìí tí mò ń wò lọ́kàn yìí. Kò ń ṣèwọ́ tó ń wò mí òun náà mọ́ra rẹ̀. Sakariyao Ọlánrewájú Ajíbọ́lá, I will not block you. I'm here because of people like you. I will never block you, except if you start that nonsense argument you guys used to, start on social media. I will not give you the chance for that. I'm going to block you once you start your argument. Ẹgbọ́n nǹkan tó wí o. Ọmọ Yorùbá ni o. Sakariyao Ọlánrewájú Ajíbọ́lá ó sọ wípé, so what are we losing? Can you imagine? What are we losing in Nigeria? What are we losing? Ó tó sọ, ó ní who is bankrolling you? Èmi ò tiẹ̀ wá ọ̀rọ̀ bankrolling yẹn, èmi ò tiẹ̀ wá sọ, but what are we losing yẹn? You see, you are one of the people we are losing already. If you don't know it, you are one of the people we are losing. Sakariyao Ọlánrewájú, you are one of them. Because you cannot think by yourself. There are some guys thinking for you. You don't know it. You will never know it. Until they tell you what to do, that is when you know what to do. You cannot think of doing something on your own. Tá bá sọ nǹkan tán máa ṣe fún ẹ, ìwà tó ò lè ronú. Sakariyao Ọlánrewájú,
mi ò bá tiẹ̀ wá sí bíbá mi bá tiẹ̀ wá at all. Let me continue with the news. ọ̀rọ̀ náà ti fẹ́ di arorokùn bẹ́ẹ̀ sì ni arorọ̀dẹ mọ́ báyìí o. ìyẹn ọ̀rọ̀ ìwọ́de òmìnira tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí gbé ìròyìn rẹ̀ káàkiri láti bí ọjọ́ mẹ́ta kan báyìí. Ó ti fẹ́ tó bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí tí ìròyìn ọ̀hún ti bẹ̀rẹ̀ sí tàn káàkiri bí iná nú ọyẹ́ tí wọ́n ń sọ pé àwọn ọ̀dọ́ àti àwọn àgbà ilẹ̀ Yorùbá kan nílẹ̀ Yorùbá ti múra tán láti ṣe ìwọ́de òmìnira fún ilẹ̀ Yorùbá. Mr. Olusemeko Semako, all the way from Italy, you are welcome as you join me. Ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún ni wọ́n sọ pé wọ́n fẹ́ fi ìwọ́de ọ̀hún sí àti ẹ̀ ti fi sí already. Ok, ọjọ́ kìíní oṣù kẹwàá ni wọ́n sọ pé wọ́n fẹ́ fi ìwọ́de ọ̀hún sí àti fi sí already. Oríṣiríṣi ìròyìn ni ó sì ti ń lọ nígboro nípa ẹ̀ pẹ̀lú. Lára àwọn ìròyìn tó ń lọ nígboro ni pé oríṣiríṣi àwọn ẹgbẹ́ tí ó ń jẹ́ orúkọ ọmọ Yorùbá ni wọ́n ti dìde láti ṣe àtìlẹ́yìn fún ìwọ́de òmìnira ọ̀hún. Ohun tí wọ́n sọ pé ó jẹ àwọn lógún jù tí àwọn sì fẹ́ sọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé lọ́jọ́ òmìnira orílẹ̀-èdè yìí gan-an ni pé tí ó. Ẹ má bínú nẹ́tíwọ́ọ̀kì ni èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti kú ṣe mọ̀ pé bẹ́mi ṣe tẹ̀ kan rí mọ́lẹ̀ ni ẹ má bínú ẹ jẹ́ kí n rọra padà sẹ́yìn díẹ̀. Ohun tí wọ́n sọ pé ó jẹ àwọn lógún jù tí àwọn sì fẹ́ sọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé lọ́jọ́ òmìnira orílẹ̀-èdè yìí gan-an ni pé ọ̀rọ̀ àjọṣepọ̀ tí ó ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ti sú ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ Yorùbá nílé lóko. Wọ́n ní àwọn òyìnbó ló dá ohun tí ó ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ kì í ṣe ìfẹ́ inú gbogbo àwọn ẹ̀yà tí wọ́n kó papọ̀ rárá. Ó tọ́ ni sóòótọ́ wa kọ́ ṣèfẹ́ inú wa ní orílẹ̀-èdè Nàìjíríà ni? Of course it is not. It is not. Ìfẹ́ inú wa òun kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àwọn òyìnbó ló dà wá pọ̀ àwọn náà dá lúpọ̀ mọ́ sápá òní wọ́n sọ àwọn ọmọ Yorùbá tá a lè ronú fúnra wa ni wọ́n fẹ́ sọ wá di akúrẹ̀tẹ̀ ni wọ́n fẹ́ sọ wá dẹni tí ò lè ronú mọ́ tí ò lè dá ronú mọ́ àwọn ní ìjà tẹ̀síwájú. Wọ́n ní ohun gbogbo nípa wa ló yàtọ̀ pátápátá láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ orílẹ̀-èdè. Ìdí kan nìyí tí oníkálùkù gbọdọ̀ ṣe lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan nípa wa pátá òun ló yàtọ̀ sẹ́yìn ẹlòmíì ò mọ pàtàkì language èdè. Language is very important and crucial in any progressive society. In a society where the language they speak is different, there will be a problem. Look, the United Kingdom, their official language is what? British. Their official language is what? English. The UK English. In America, their language is what? American English. Which means everyone understood all their language. In Nigeria, language tó wà lórílẹ̀-èdè Nigeria is more than 500. Kò sí bá a ṣe fẹ́ gbọ́ra wáyé tí Yorùbá ti papọ̀. Kò sí ara àdìkan pàtàkì tí a fi nílò òmìnira nìyẹn. Tá bá ní country kan tó yẹ pé ààrẹ bẹ̀ Yorùbá ní sọ lẹ́nu. Ta láwọn tí ń ṣe ààrẹ lólórí tó jẹ́ Yorùbá ni. Kò sí nǹkan máa dẹ́mọ́rán ni. UK is progressive because of their language. America is progressive because of their language. All these Arab countries, they are progressing because of their language. Nigeria is, in dilapidation because their heterogeneous language. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n tẹ̀síwájú pé lára ohun mìíràn tí ó fi wọn ò wọ́ ni o aláríyá Oòduà ni ò wọ́ kíní yìí o ẹ dákun aláríyá àwọn ni wọn ò wọ́ o
wọ́n tẹ̀síwájú pé lára ohun mìíràn tí ó fi di dandan kí oníkálukú ẹ̀yà dá wà lọ́tọ̀ ní ti oríṣiríṣi ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bíi ìjínigbé, ìpànìyàn, ìrẹ́nijẹ, fífi àwọn Fúlàní àti Haúsá jẹ gàba lórí ẹ̀yà mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Of course, this is one of the reasons why we need a new country, why we need Oduduwa Republic, Oduduwa Nation, anyhow you call it. That kò ń ṣe àwọn kan pè l'Oduduwa Nation, àwọn kan pè l'Oduduwa Republic, anyhow you call it, ìyẹn kọ́ la fẹ́ jẹ nísìn. Àwọn òkú tẹ̀ sọ wípé green tá à ń fi síbi aṣọ yìí kò yẹ kó wà bẹ́ẹ̀. Ẹlòmíì ò sọ wípé kíní logo orí Oduduwa tó wà bẹ́ẹ̀ yìí kò yẹ kó wà bẹ́ẹ̀. Ṣé ìyẹn la fẹ́ jẹ náà ni? Is that what is important to us? Kò tí ì ṣẹlẹ̀ tó wà legalized ń bẹ́ẹ̀. Tá bá gbòmìnira aláṣẹ máa debate lórí pé kí ni colour flag wa, ẹmú blue kẹ̀ẹ̀dàmọ́ green, ẹmú green kẹ̀ẹ̀dàmọ́ white, ààrẹ náà láì sódùdúà náà sá ni Odùduwà náà ni. Ohun tí tá bá tó gbòmìnira ìgbà yẹn láàtò ní illegal flag àti legal colour. Ẹ má ti jẹ́ ká máa jà sí yẹn. And for those saying kò yẹ kó máa jẹ́ Oduduwa Republic, kò yẹ tó yẹ kó máa jẹ́ Oduduwa Nation, ìyẹn kọ́ la fẹ́ jẹ náà. Òmìnira yìí ló ṣe pàtàkì náà. Ṣé yìí tá bá ti gbòmìnira gbogbo yẹn ló kéré kíni? Ìyẹn ló kéré jù. So we will debate on that later. Ẹlòmíì ò ní ṣe tradition láwọn àmọ́ ṣe ni Christianity nǹkan ìyẹn kọ́ la nílò báyìí. Religion oníkálukú náà lóníkálukú ó máa ṣe lọ. O kì í ṣe wípé bóyá ti torí pé bóyá kíní. So just let us focus on this agitation for a new nation. We need to move out of this consumption. You see, to compare Nigeria to a zoo is even fair. Nigeria is more or less like a jungle. Only those of us living here can attest to that. Most people don't know it, but we do because we live here. We are not afraid. Ẹ dákun, ìgbà wo ni má kú ò ní kú náà tẹ́lẹ̀? Ìgbà wo la ní kú náà tẹ́lẹ̀? Àní ẹja jájà fún òmìnira táwọn bá tiẹ̀ sí ń bẹ̀ mọ́gẹ́, the posterity will definitely remember us. All our leaders, they have betrayed us. They have betrayed us. Ìdèrè kan wá bíbá wọn sọ fún mi pé then what are we now losing? Just imagine ọmọ Yorùbá ni o. Kò ń ṣe Igbo ní ìṣòro. Àwọn Igbo brothers mi, they are also watching. All these our brothers, they are, because we are all fighting the same enemy. The enemy, that is one Nigeria. That is what we are fighting. So we don't need to fight against bóyá Igbo àbí kí la fẹ́ máa bára wa jà fún. Tí ọmọ Yorùbá náà ló tẹ̀ ń takò wáyé. Tí ọmọ Yorùbá náà ló wà àtàkì wáyé tó ní what do we have to lose? Wọ́n rape àwọn Fúlàní rape àwọn èèyàn níbẹ̀ yẹn, ìwọ́n sọ pé what do we have to lose? Wọ́n ń pààyàn nífọ̀nàfọ̀sù, ó sọ pé what do we have to lose? Àwọn èèyàn ò lè lọ sóko mọ́, ìwọ́n sọ pé what do we have to lose? Wọ́n ń pa àwọn àgbẹ̀, àwọn bàbá àwọn yóò wọ́n ń pa àwọn mẹ́nu oko, ìwọ́n sọ pé what do we have to lose? Ìyẹn ó ṣe wàhálà ọdún kan kẹ́gẹ̀ tó débi pé ìyẹn máa harvest ẹ̀, àwọn kò débẹ̀ lẹ́ẹ̀kan náà wọ́n máa ṣe báṣubàṣu, wọ́n máa jẹ gbogbo ẹ̀kẹ́ wọn, iṣẹ́ ọdún kan ó lọ fíún, ìwọ́n sọ pé what do we have to lose? Are you all right? Tọ́ ẹ jẹ́ kémi tẹ̀síwájú níbi ìròyìn táǹkà. Wọ́n tẹ̀síwájú pé lára ohun mìíràn tí ó fi di dandan kí oníkálukú ẹ̀yà dá wà lọ́tọ̀ ní ti oríṣiríṣi ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bíi ìjínigbé, ìpànìyàn, ìrẹ́nijẹ, fífi Fúlàní àti Haúsá jẹ gàba lórí ẹ̀yà mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Reason àwọn ìdí kan pàtàkì nìyẹn. NNPC ta ló lórí wọn? Haúsá Fúlàní. Army Haúsá Fúlàní. Air Force Haúsá Fúlàní. Police Haúsá Fúlàní. FAR Federal Inland Revenue Haúsá Fúlàní. And all these big commission and agency in Nigeria, who headed them? Haúsá Fúlàní. Kí ló sọ ọmọ Yorùbá? Alépo ńlẹ̀ Yorùbá, alépo in the south. Wọ́n kọ́ rivalari sí bíbá ẹ̀. Wọ́n wa epo wa. Rivalari níbo ni rivalari wà? North. Àmọ́ over tó bá tiẹ̀ wà ní north tó bá ń ṣiṣẹ́ tí wọ́n ń wa epo
tí wọ́n ń refine epo ìyẹn tiẹ̀ sì tún fuel wọ́n wá epo ní south ń bíbà wọ́n lọ kọ́ refinery síbẹ̀ yẹn wọ́n ń fún wọn ní millions of naira every month as salary àwọn tó ń gbà ṣe haúsá fúlàní kankan tó ń gbà sí bẹ́ẹ̀ yẹn wọ́n wá epo kankan o wọ́n refine any crude oil o bọ̀ wọ́n ń wà ní bíbà yẹn àwa tá a lépo ìyà ń jẹ wá àwa tá a lépo kò ṣiṣẹ́ àwa tá a lépo kò sọ́nà gidi àwa tá a lépo kò sí anything fún wa ìwọ wà sọ wípé kí n lose we are losing a lot if you don't know it we are losing a lot you don't know it we are losing a lot just imagine ṣé Muritala Muhammed sóun ló yẹ kí airport Èkó kó máa jẹ́ kí ló dé tí wọn ò sọ ní Awólọ́wọ̀ international airport kí ló dé tí wọn ò sọ ní MKO international airport why Muritala Muhammed why. That is one of those things, that is one of the heritage we are losing if you don't know it. We are losing a lot. Many people don't know it. That is why I will always say that you should share this broadcast. Always share it. When it in biwa pe what do we have to lose nísìn òun náà ti wà ń bí báyìí bí mo ṣe ń sọ nísìn òun náà ti mọ̀ yìí pé lóòótọ́ ni o we are losing a lot o lóòótọ́ ni o àṣé nǹkan ti ń ṣe wáyé mi ò mọ̀. That is why you need to share it. A lot of people báyẹn they need to know. Ẹ máa share broadcast yìí ẹ máa tẹ̀ka share it 30 times 40 times just for the people not to be deformed. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n sọ pé gbogbo èyí jẹ́ ìdí tí ilẹ̀ Yorùbá fi gbọ́dọ̀ dá dúró láti ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí lọ ní tó bá fi mú wa má dá dúró ìtò bá fi mú wa má dá dúró l'October 1st. Hey, ogun bọ̀ ṣẹ́rí mò ń bọ̀ wá sí orí tọ́pìkì ni o which is the caption you are all seeing about the invitation. Ṣèyí Mákindé invited Sunday Igboho but Sunday Igboho snubbed him. The secret was unveiled by Aláríyá Oòduà. I'm coming there. Lẹ́yìn ìgbà tí Buratai Bọ́ṣà the criminal Nigeria Army chief of army staff when he visited Governor Ṣèyí Mákindé. After that Ṣèyí Mákindé now invited Sunday Igboho. By that time Sunday Igboho snubbed him. He went hidden. I'm coming back. Wọ́n sọ pé gbogbo èyí jẹ́ ìdí tí ilẹ̀ Yorùbá fi gbọ́dọ̀ dá dúró láti ọjọ́ kìíní oṣù kẹwàá yìí lọ. Lára àwọn tí wọ́n sọ pé ó tún ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìwọ́de òmìnira yìí ni àwọn ẹgbẹ́ ọ̀dọ́ lóríṣiríṣi pẹ̀lú àtìlẹ́yìn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ilẹ̀ Yorùbá. Nínú fídíò kan tó gba ìgboro láti rí ọkùnrin kan tí wọ́n ń pè ní Sunday Igboho tí àwọn tí ó mọ̀ dáadáa máa ń pè ní òòṣà Igboho òòṣà. You see, let me tell you something about this Sunday Igboho. Many people don't know it, but I'm going to tell you because you need to know it. Àmọ́ kí n tó wá sọ fún yín, let's on this short musical break kí n tó padà dé ẹ̀yin náà máa share yẹn. I will tell you a secret about Sunday Igboho. Many people don't know it, but I'm going to tell you. Pátápátá láti fòmù ṣọ̀kan wọ́n pé àwa òdúró gẹ́gẹ́ bí wọ́n Nàìjíríà yìí mọ́ o. A ṣetán láti gba òmìnira wa nítorí ìlú Nàìjíríà láti ní iná táàrí náà lò. Ìlú Nàìjíríà láti ní oko táàrí tó lò. Gbogbo ọ̀nà wa nínú Nàìjíríà ni ò dára rárá. Bí òjò bá rọ̀ ní àwọn agbègbè kan, àti omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Nítorí ààbò tí ò dájú kò tó, àìmọye ọmọ ló ti da láìláya, àìmọye ọmọ ló ti da láìlóbìí, àìmọye aya ló ti da láìlọ́kọ nígbà tí ò sí ààbò tó dájú ni. Ẹ wá sọ fún mi ṣé yìí ní òtó ká gba òmìnira ní ọ̀tọ̀lógún Boko Haram lórílẹ̀‐èdè tí wọ́n pè ní Nàìjíríà. Ó ti ń pa Kìrìsìtẹ́nì ní pa Mùsùlùmí. A ò mọ̀ pé tí wọ́n ti wá oníkálukú wá ń sá kí lójúdogun. Ìwé ìbẹ̀rù ní gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wà fúnkẹ́ni tí ó gbà wá. Àfikáyà gba òmìnira Odùduwà ló tọ́ gbogbo ọmọ Odùduwà àsìkò ti tó ẹjẹ́ àdìrí kájà fún òmìnira wa nítorí pé ilẹ̀ tí ń ṣú ilé ti tó lọ. Ẹ pé wa o àwa ò jẹ́wọ́ Nàìjíríà mọ́. Ẹ dákun ẹ pé wa o àwọn ò jẹ́wọ́ Nàìjíríà yìí má ẹ dákun ẹ pé wa ẹ dákun ẹ pé wa
àwọn ò jẹ́wọ́ Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa fẹ́ o. Ẹ dákun ẹ pín wa o. Àwọn ò jẹ́wọ́ Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa. Ẹ dákun ẹ pín wa. Àwọn ò jẹ́wọ́ Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa fẹ́ o. A jẹ́wọ́ Nàìjíríà mọ́. We are no more interested in anything pertaining to Nigeria again. What we are much more interested in for now is a new nation, a country, Oduduwa nation, that will give us, that will give you, that will give me virtually everything I need to survive as human being. Nigeria is not giving. Ask yourself, you have been in Nigeria for a while now. What have you benefited as a citizen? What did you gain? I personally, I have not gained anything as a Nigerian. Because Nigeria is not ready to give me anything. So I need to look for a new nation. I know where I was coming from. Ìyàjò tá a bá Nàìjíríà, téèyàn bá ń rìnrìn àjò, téèyàn bá dé àárín ọ̀nà tí ò bá mọ̀nà mọ́, tí ò tún wá rẹ́ni bèrè ọ̀nà mọ́ lọ́wọ́ ẹ̀, níbo ni a padà sílé ni? A nílé àwọn ọmọ Yorùbá, níbo nílé wa? Ilé Odùduwà nílé wa yìí. So ìrìnàjò tá a bá Nàìjíríà rìn yìí ó ti tó gẹ́, ó ti sú wa, ó ti dé góńgó ẹ̀mí wa. Ilé yá Odùduwà Republic ó máa ṣe. Ẹ má jẹ́ kí wọ́n máa fún yín ní impression yín pé sáwọn olórí tà ní tí wọ́n ń sojú ọmọ Yorùbá nígbà tá a wà London Nàìjíríà, sáwọn náà kọ́ láyé wọ́n tó máa padà wá nígbà tá a bá gbòmìnira tẹ́lẹ̀. Irọ́ ìdí dẹ̀ ni pé wọ́n tó bá mọ̀ yìí pé kánsílọ̀ àdúgbò tiẹ̀ ló fẹ́ jẹ lórílẹ̀‐èdè Odùduwà in Odùduwà nation, tó bá ti mọ̀ yí pé o ò ní lè kọ́kọ́ búra nídìí Ògún, má wulẹ̀ jáde fàkásí, that is it, má wulẹ̀ jáde, because you know that by the time you take an oath under the God of thunder, under the God of iron, and you get there, you become the senator, you become the legislature, you become the president or the governor, and you refuse or deviate from your promise. You know that the God of iron will strike. God of thunder, we strike. And àwọn eléyìí wọn kì í gbẹ̀bẹ̀, no go, àwọn eléyìí no go area ni. So báwo ló ṣe wá fẹ́ débẹ̀ tó ní ṣe ọ̀nà tá a tó ti promise nídìí Ògùn bó fẹ́ ṣe fún wa tó ní ṣe? No way, you will definitely do it. So bad leadership or bad leaders. So there's no way. Ẹ má jẹ́ kí wọ́n máa fún yín ní impression pé because àwọn míì interview máa ń confuse a lot of people ní pé àwọn olórí tá a sojú Nàìjíríà tẹ́lẹ̀ náà nọ́mbà tó a máa sojú wa lábàgbọ́mìnira kí ni lábàwọn ìjà sómìnira. That is the impression they are giving most people, but they don't know it. That is why we are always here to make sure that we feed people, guide people what they are going to benefit from a new country. Our security architect will be able to determine it by ourselves. Ìgbà tó ń gbá Àmọ̀tẹ́kùn jáde kí ló dé tó fi jọ wípé àwọn Haúsá Fúlàní àwọn ni wọ́n ń dá Àmọ̀tẹ́kùn lọ́wọ́ kọ́? Kí ló dé tó fi jọ wípé àwọn gangan ni ó jọ wípé wọ́n ń jẹ́ threat lórí Àmọ̀tẹ́kùn? Because they know what the Yorubas are capable of doing. You see, nǹkan tó sì ń ṣẹlẹ̀ gbogbo òdòdìyàn tó sì ń ṣẹlẹ̀ ní South West nílẹ̀ Yorùbá yìí is due to the fact that wípé Àmọ̀tẹ́kùn yẹn ó ti wà jeopardized, kò wọ́n àti máa operate legally. So that is why because they know what the Yorubas are capable of doing. Wọ́n mọ̀ ìkẹta lè ṣe, wọ́n mọ̀ ìkẹta tó ṣe, wọ́n mọ̀ yìí pé wọ́n bí wọn dáa. So ẹ̀rù wa ń bà wọ́n wípé táwọn kìíní bá tún wá lọ gbòmìnira ẹ mọ̀. They know, you see, 5 years to do a nation, wallahi, will be better times 10 than the 100 years of Nigeria. Of Nigeria. That is the fact. Ẹ káàbọ̀ Òṣàtọ́lá Adéníyì all the way from Italy. Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi. Wọ́n mọ̀ kẹta ọmọ Yorùbá, wọ́n mọ̀ ń ta capable láti ṣe. They know. That's why they are threatening Sunday Igboho. But they don't know it. Mo sọ wípé mo fẹ́ sọ àṣírí kan nípa Sunday Igboho tẹ́lẹ̀ mi ò mọ̀, ẹ jẹ́ kí n sọ. You see, ṣẹ́rí Sunday Igboho, mi ní lè fi máa yẹn, mi ní lè fi wọ́n compare Awólọ́wọ̀. Mi ní lè fi máa yẹn, mi ní lè fi wọ́n compare MKO. Mi ní lè fi máa yẹn
mi ní lè fi wọ́n compare àwọn alágbára kan tí wọ́n ti kọjá lọ nílẹ̀ Oòduà. ṣé rí Sunday Igboho lẹ́yìn ìgbà kété tí wọ́n ja ogun kí lógun Ọ̀ṣun yìí ná ó ṣáà ní kí n má rántí òun ogun Mọdákẹ́kẹ́ Ifẹ̀. lẹ́yìn ìgbà tí Sunday Igboho jà tán he was the warlord then after he fought and won in the Mọdákẹ́kẹ́ Ifẹ̀ battle he travelled out of the country. He started his businesses. ṣé Sunday Igboho tẹ́lómi ń fojú wò àlẹ́lómi ò sọ yìí pé ẹ dáa pé máa yìí fẹ́ hàn ni ẹ dàbí ebi ń pa ni ẹ dàbí pé òun náà fẹ́ káyé mọ̀ òun ni òṣàlẹ̀ fi ṣe é hàn. Sunday Igboho no mo ò sọ eléyìí láti instill fear nínú anybody no but I just want to make a kind of clarification yìí pé Sunday Igboho kò kí ń ṣẹni tẹ́lómi kò kí ń ṣẹni tí ẹlòmíì ń fojú kìíní wò ojú wípé bóyá ebi ń pa Sunday Igboho. Go and check about Sunday Igboho. He's a dealer, car dealer. Kò ń ṣe local dealer tàwọn ti Nàìjíríà. Sunday Igboho has wife in Germany. Àṣírí ni mò ń sọ fún yín for those that don't know. He has wife in Germany and Canada. His wives and children, ìyàwó ẹ̀ kan wà ní Canada pẹ̀lú àwọn ọmọ, ìkan wà ní Germany pẹ̀lú àwọn ọmọ. Ó máa import, ó máa export car. Kò ń ṣe àwọn local car ni. Kò ń ṣe business in Nigeria. Ó máa import ó dẹ̀ máa export a car from UK to Germany, from Germany to Canada. Business Sunday Igboho nìyẹn lẹ́yìn ìgbà tí ó kó Nigeria. But due to ìfẹ́ Yorùbá tó ní, due to yí pé kò kí ń ṣe nìkan tó máa ń jẹ́ kí wọ́n rẹ́ ọmọ Yorùbá jẹ, òun ló fi ń wálé ló fi nílé ní Ìbàdàn, ló fi nílé sílẹ̀ Yorùbá, ló fi ń gbélé. So fẹ́yìn tẹ́ ń wòye pé bóyá ẹni tí à ń jẹ, fẹ́yìn tẹ́ ń wòye pé bóyá ẹni tó fẹ́ kí wọ́n recognize òun ni. He is not Sunday Igboho kọ́. He has his money. He is living in a place of asylum. He lives in Germany. He has a house in Germany, Canada, UK. He is a dealer, car dealer. He exports and import car. Kò ń ṣe local business Nigeria. So what did he want? Kí ló gbé wá sí Nigeria? Ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá àtọmọ Yorùbá òun ló jẹ́ kó wà. ẹlòmíà kẹ́wò yìí pé bóyá ti tẹ̀rí pé bóyá kí wọ́n lè náwó sí. No, it's not. So clarification tí mo fẹ́ make nìyẹn. Báwọn tó ń gbé kiri pé ebi ń pa ni tọ́ọ̀gì ni kinní kan. You need to start reasoning. In case you're just watching me, just share the broadcast. Share it. Màá continue pẹ̀lú ìròyìn alárìíyá Oòduà eléyìí tí mò ń kà lọ tí wọ́n gbé jáde nípa ti òmìnira ilẹ̀ wa Sunday Igboho àti October 1st. Kí wá tẹ̀síwájú. nínú fídíò kan tó gbàgbó láti rí ọkùnrin kan tí wọ́n ń pè ní Sunday Igboho tí àwọn tí ó mọ̀ ọ́ dáadáa máa ń pè ní òòṣà akọni ọkùnrin mẹ́ta. Ń bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yóò sọ̀rọ̀ pé lórí táwọn kìíní yóò wọ kìíní yìí báyìí má difficult láti kà. Wọn ò wọ ni ó yẹ kán fàmì sí náà. Bá gbòmìnira ní ìsìn àtòrí àwọn eléyìí náà láti bẹ̀rẹ̀ á ní wọ́n máa fàmì sí àwọn òfin tá a máa ṣe nu. A ní láti gbé àṣà wa lárugẹ á ní wọ́n máa fàmì sí gbogbo publication wọn. Ẹ kéèyàn máa kálòlò ka Yorùbá báyìí. Àgbẹ̀kọ̀yà yìí sọ̀rọ̀ pé níbi tí àwọn lọ làwọn dé yìí o ẹnikẹ́ni kò sì gbọ́dọ̀ sójó tàbí rò pé kò ní ṣeé ṣe. Ṣé ń gbọ́? Ẹ má sójó, ẹ má wòye pé kò ní ṣeé ṣe, ó máa ṣeé ṣe. Kò sí ẹ̀kan tó fẹ́ ṣe wá. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé bóyá wọ́n fẹ́ yìnbọn, wọ́n fẹ́ ju tear gas? Ṣebí tí àmì bá mọ̀ yìí pé ìbọn lòún gbé lọ ló máa yìnbọn? Ṣebí tí sójà bá mọ̀ yìí pé kíní ní tear gas lòún gbé lọ ló máa yin tear gas? We are spiritually working underground to make sure that we don't have any casualty that day.
so ẹ má jẹ́ ká fòyà, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká sojo. Akíkanjú lọmọ Yorùbá ò kì í sojo, Yorùbá ò kì í sojo, akíkanjú ni wá. Ẹ jẹ́ ká ṣe bí àwọn bàbá wa ti ń ṣe, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ọmọ akínní ọ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ló mú kàdé náà. Ọkùnrin yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí ó kù èèyàn méjì pẹ̀lú òun lọ́jọ́ kìíní oṣù kẹwàá yìí wọ́de láti jà fún orílẹ̀-èdè Odùduwà níbi tí gbogbo ìpínlẹ̀ Yorùbá yóò ti dá dúró yóò wáyé. Ṣé ń gbọ́? Gbogbo àná la wo kílípù yẹn náà bí tí Sunday Igboho ti ń sọ fún wa yìí pé kódà kó kù òun nìkan àtèèyàn méjì ìwọ́de yẹn máa wáyé. Àwa Yorùbá tó yẹ ká máa dìjà ara wa, àwa náà làwa instill fear nínú ara wa ìpè ọjọ́ mọ́ jáde ó pàdánù wọ́n máa arrest and so fucking what. Nelson Mandela spent more than 25 years in prison all because he was fighting for South Africans. Today South African is now in a multiple progressive compared to this Nigeria because he fought for it and he was successful. Ṣé wò fẹ́ sá lọ South Africa nísìn? Ṣé pé ọmọ Yorùbá ni ọ́ àbí ọmọ Igbo ni ọ́, ọmọ Haúsá ni ọ́, Fúlàní ni ọ́? Ṣé bó fẹ́ sá tó bá gbé ọkọ̀ sílẹ̀ ní ká ní wọ́ wà ní Ìbàdàn, tó bá gbé ọkọ̀ sílẹ̀ l'Ákúrẹ́ nísìn pé gbogbo ẹni tí bá lọ South Africa ó yẹ máa bọ̀ ọ̀fẹ́ ẹ para yín lórí ẹ̀, ṣé ní para yín ni? Ṣé gbogbo ohun tí South Africa ní ṣé wọ́n nílàjì ẹ̀ ṣé wọ́n nílàjì nǹkan tá a ní nílẹ̀ Yorùbá ni? Kí ló dé tá lè gbòmìnira káwa náà ṣe báwọn bàbá wa ṣe ń ṣe? Wà ń bẹ̀rù láti jà fún òmìnira, ò ń bẹ̀rù pé wọ́n máa detain ẹ̀, ò ń bẹ̀rù pé wọ́n máa arrest ẹ̀, ojú ni ẹ́. October 1st wọ́n náà jáde tó bá mọ̀ pé òkè ìṣòjò jáde. Àwọn kan sọ pé tí wọ́n ń sọ nílùú òyìnbó nípa Odùduwà àwọn lè sọ Nàìjíríà, ó là ń sọ Nàìjíríà làwà, ó là ń sọ yìí, arrest you come. Ibi ò tiẹ̀ kì í ṣe ibi tẹ́lẹ̀ wọ̀ náà, ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Ẹ tún àpòtánì down in your mind, ẹ máa wò ìyẹ́lẹ̀ máa yí ẹ lè rẹ́yẹ mú. Ìfàmùríyọ̀ fẹ́ débi nísìn yóò tún wá sọ kùnkùn tó ń tà ń sọ, yóò tún wá sọ fún yín. Mo bí níjó ni mo sọ yín pé Ìfàmùríyọ̀ ṣé kò sí nǹkan tó fi jọ yín pé ìbọn ó lè fi di ọ̀gẹ̀dẹ̀ mọ́ sójà lọ́wọ́ ni? Ó sọ pé wà á kàn fẹ́nu afẹ́fẹ́ ni ó tán, kí ló wà ń bẹ̀rù sí? Ṣé bíbọn náà ló ń bẹ̀rù? Àwa ti ń ṣiṣẹ́ spiritually láti make sure pé nothing happen, and if anything happen gbà wípé bẹ́dùmarè ṣe kọ́ ni, báwọn alálẹ̀ ṣe kọ́ ni, tá a ṣe ní yóò rí bẹ́ẹ̀ náà lórí òun. Kí ló dé tá a bẹ̀rù láti máa jà fún ìjà òmìnira, to free ourselves from the yoke of slavery that has tied our future down? Kò ń ṣe ìwọ nìkan náà ń tie down o, they have tied your future down. If you don't know it, you have to know. Because the same thing that is happening to you now, if you refuse to fight for freedom, will happen to the posterity even when you are not there. It will happen to them. Why not fight for it so that the future will be free? We are doing our best and we will never retreat. We will not go back. We will never surrender. Òmìnira is sacrosanct. A new country is sacrosanct. Kí ló tiẹ̀ máa ń ṣe wá náà? They have the deputy, ex-deputy governor of Central Bank of Nigeria came out to tell us that, look, àwọn ti bá àwọn insurgency yìí, àwọn ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ pé another civil war ń bọ̀ ní 2021. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò fi hàn yí pé lóòótọ́ civil war ń bọ̀? Kí ló dé kó tó wá dìgbà náà? Kí ló dé táwọn òkú lára Nàìjíríà? A ní kí wọ́n fún wa ní restructuring wípé kọ́mọ Yorùbá dẹ́dún. A sọ wípé a ti fẹ́ kú, a sọ wípé nígbà náà ni o, a sọ wípé a ti fẹ́ kú lọ́dà Nàìjíríà báyìí. Àmọ́ a máa wà lọ́dà Nàìjíríà bọ̀ ìṣèjọba ilẹ̀ Yorùbá ó máa dàbí bá a ṣe ń ṣe nígbà yẹn, bá a ṣe ń ṣe nígbà yẹn. Tí western area tó wà lọ́tọ̀, tí northern region ó wà lọ́tọ̀, tí eastern region tó wà lọ́tọ̀. Bẹ́ẹ̀ ló máa dà tàbá ní restructuring, but they refuse to give us restructuring because of the selfish and self-centeredness
They refuse to give us. Ní báyìí sìn àti wàhálà fẹ́ restructure yìí mọ́ àfẹ́ nǹkan mọ́. We don't have anything to do about Nigeria again. Under the international law, we have the right to free ourselves. We have the right to own a new country. Ìta fẹ́ ni pé Odùduwà nation. We are more than 70 million in population. Is 70 million in population. What is the population of New Zealand? What is the population of Uruguay? What is the population of Cuba? What is the population of Brazil? What is the population of Ghana? What is the population of these Africans and North American countries? You are more than 70 million. Nílẹ̀ Oòduà àti tó lómìnira àsìkò náà wá ti tó. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ìròyìn Alárìíyá Oòduà tí mò ń kà lọ. Sunday Igboho ń sọ̀rọ̀ ó ní ohun tí òun yóò fẹ́ ní kí Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá jẹ́ sèbé tí yóò ṣáájú kí àwọn tí àwọn wá jẹ́ paramẹ́lẹ̀ àti ejò wẹ́wẹ́wẹ́ wá tẹ̀lé. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ìbà Gani Adams táwọn náà mi ò tẹ́ mọ̀ bóyá interest Nàìjíríà làwọn náà ń feature yìí bóyá interest ọmọ Yorùbá ni I don't even know. Ìbà la pè yín ẹ̀bà lórí gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. You don't know what it takes to be Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, MKO, these guys, these people, they were Ààrẹ Ọ̀nà Kakanfò tá a dẹ̀ mọ̀ yí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni wọ́n. And they cannot do anything to jeopardize anything in Yoruba, anything pertaining to Yoruba. They did everything to make sure that the interest of the Yorubas and Odùduwà land is their priority. Later ìfẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó lóṣèlú nìkan. Ẹ̀yin lẹ wá sọ ayé di Minister of Information tẹ́ fáwọn ọlọ́pàá ní information káàkiri. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ lẹ́yìn ni? Ìbà la pè yín Ààrẹ Ọ̀nà Kakanfò. Mọ̀ túmọ̀ ẹni. Àbí ṣe fowó ra pò yẹn ni? Tẹ́ bá tiẹ̀ fowó rà náà àgbọ́dọ̀ fi jẹ oyè Àwòdì kẹ́ mọ́ lè gbá díẹ̀. Ẹ nídìí kẹ́ gbàṣẹ lọ́wọ́ anybody kẹ́ tó support kẹ́ tó bá àwọn Fúlàní fa wàhálà nínú igbó. Ẹ nídìí kẹ́ gbàṣẹ lọ́wọ́ anybody kó tó di pé ẹ kó àwọn ọmọ dà síta kí wọ́n wọnú igbó lọ kí wọ́n lọ bá àwọn dìdìrì yìí jà. Ẹ nídìí kẹ́ gbàṣẹ lọ́wọ́ ọlọ́pàá tàbí olóṣòjà kan. Ààrẹ ni ọ́. Ààrẹ ni yín. October 1st, if anything happens to us, you will be taken responsible. All the Southwest governors will be held responsible. Because this we are doing is backed up by the international law, by the United Nations law. Ẹ̀yin tẹ́ jàre, ẹ bọ́ síwájú gẹ́gẹ́ bí ṣèbé. Káwa yòókù tẹ̀lé yín pẹ̀lú paramẹ́lẹ̀ àtẹ̀jù wẹ́wẹ́wẹ́. Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ bá sọ wípé interest olóṣèlú ló jẹ yín lógún nípa àwọn náà fi yín jẹ ààrẹ. It doesn't stop us. It doesn't stop us. We will definitely come back. We will go. October 1st, we will rally, a peaceful one. But if the government of Nigeria refused to take it peacefully with us, we give it to them. We tell them that we are not cowards. We tell them that ogun wà nǹkan bẹ nílẹ̀ Yorùbá àdìwàsó lásán ló máa ná wa láti parí iṣẹ́ ká tó kù ni mo fi máa ń tẹnumọ́ tí n bá ń ṣètò wípé ìwọ tó bá jẹ́ mùsùlùmí tètè sọ fún àwọn ìmáàmù àbáfà rẹ kí wọ́n tètè máa bẹ́ẹ̀ ṣe àwọn hàǹtú tó gbóná tí wàá fi defend ààrẹ lọ́jọ́ yẹn. Ká ní tó bá jẹ́ kìrìsìtẹ́nì nìwọ tètè máa wá àwọn sáàmù tó gbóná dáadáa. Àwọn tó jẹ́ tí ṣẹ̀ṣe tiwantiwa náà àdìwàsó lásán ni àtà sórí èṣù ká tó kù lé ní iwájú là á mọ̀ bá iwájú kò jù bá ń lọ. Kò tí ì ṣe nàjò wọ́n bí jókòó kálógun ni ẹja àjà ẹjẹ́ ká jà. You see ìtàwọn ìtọ́pọ̀ èèyàn mọ̀ ní pé no one will give you freedom peacefully because àwọn náà benefit. Wọ́n ní ever fún yín ní freedom peacefully, but you must be prepared to fight them. They will never. You see, before Russia became Russia,
Russia went to a war, the Russian Revolutionary War of 1880, the China Revolutionary War of 1774 or the American Revolutionary War before America became America today. Before they became America, they also fought war. Even Nigeria, calm down, ẹ má jẹ́ ká lọ jìnnà. Nigeria, ẹ ti gbàgbé ni ogun jàjàgbara, ẹ ti gbàgbé ni. Nigeria also fought war. So ndawa sọ pé ogun la fẹ́ jà. Let's fight it and have our, our nation. So kí ló fẹ́ máa bẹ̀ wá lẹ́wù? Kò sí nǹkan tó fẹ́ bẹ̀ wá lẹ́wù. Ẹ jẹ́ tẹ̀síwájú. Nínú fídíò ọ̀hún ni ọkùnrin náà tún sọ pé kò sí ẹni tí ó lè dá èrò yìí dúró rárá. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó máa dá wa dúró tọ́, kò sí. Báwo ni wọ́n ṣe lè dá òun dúró nígbà tí òun kì í ṣe kánsílọ̀, gómìnà tàbí ẹni tí ó di ipò òṣèlú kan mú tí òun yóò máa bẹ̀rù ọ̀gá kan tó fi òun sípò kí òun tó lè ṣe ohunkóhun tó wà lọ́kàn òun. Of course, he has not held any political post before. He has never been appointed. He did not have interest in politics. What Sunday Igboho is interested in is freedom of Yorubas, the freedom of Oduduwa people. And that's it. We need to support this man. We need to support ourselves, not him. We need to support ourselves. Torí pé kí ni àwa ló ń jà fún? Ó nílé, ó ti bímọ, ó ní mọ́tò, ó ń ta mọ́tò, ó nílẹ̀, ó lágbára. Kódà ó tún lóògùn jà àwọn tí wọ́n jẹ́ gómìnà yín lọ. Ó tún lóògùn, ó ní tí ẹ jẹ́ ká mú ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àpẹẹrẹ nísìn. Tí àwọn two parties, kò ń ṣe political party ni mò ń sọ, bí individual parties, tí wọ́n bá ń jà sílẹ̀ kan, assuming pé one plot of land, tí party kan tó bá wá gbé signboard bóyá councillor àdúgbò rẹ̀ àbí jẹ́ tí ẹ mú láti ibi tó ti lápẹẹrẹ gómìnà, jẹ́ ṣe gómìnà Ṣèyí Mákindé tó wá gbé signboard pé this land belong to Ṣèyí Mákindé, kó kàn jù bẹ́ẹ̀ gbọ́n tó wá gbé bẹ́ẹ̀. Tí another next party yẹn tó bá wá débẹ̀ tó bá yí tó ní this land belong to Ṣèyí Mákindé ní kíni ní Ṣèyí Mákindé ní kíni, ṣé ìwé kó máa challenge ẹni tó gbé bẹ́ẹ̀, ó tún máa challenge gọ́ọ̀mẹ̀ntì tó ṣe gbé síbẹ̀. Káwá sọ wípé signboard Ṣèyí Mákindé kọ́ ló gbé síbẹ̀, kó wá lọ gbé signboard Ìgbòho, kó lọ gbé bẹ́ẹ̀ this land belongs to Sunday Ìgbòho. Wàláhì àtọ́kán ni ó ti máa wò pé Ìgbòho tó ti débì, whereas kò kí ń ṣe Ìgbòho lónìí o, because they know who Ìgbòho was, who Ìgbòho is, they know. So ó tún lẹ́nu, ó tún nípò gan ju àwọn tó ń jẹ́ gómìnà yìí lọ, ìwà tó wá tán. They know him, he's happy, well living with his family. Well living with his family. Ebi ò pa, ìyà ò jẹ́, àwọn ò ní, wọn fara ní kò sí ẹ̀kan. So because of the interest he has for the Yorubas, that is why he's doing all he is doing. He loved the Yorubas. He loved Oduduwa nation. He loved everything pertaining to the Yorubas. That is Sunday Igboho. That is him. So, it is left to you. Are you ready to fight for freedom of the posterity? It is not because of you, but because of the future. You may not be there anymore. What do you think they will be saying about you? What do you think they will say about you if you refused to fight for freedom? In me, I'm ready to spend my last breath fighting for Oduduwa nation, to be precise. Oduduwa nation. I'm ready. Kill me. Arrest me. Detain me. Èmi kàn mọ̀ yìí pé níwọ̀n bá ìgbà tí ò bá ti ń ṣe wípé mò ń ṣe kinní yìí for my personal gain, tí ò bá ti ń ṣe wípé mò ń ṣe kinní yìí fún pé bóyá kẹ́nìkan lè máa wò mí tàbí pé kẹ́nìkan lè máa rí mi, olódodo láyé yìí wọ́n ní ẹ́fà kú sípò òṣìkà, bẹ́ẹ̀ sì ni láyé yìí òṣìkà ò ní ẹ́fà kú sípò olódodo. Bẹ́ẹ̀ ni kánìtì tó yọ ọjọ́ ọ̀la là fi ń ṣe, ẹ fi wálẹ̀ fún kádàrá.
ká nínú kádàrá náà ni pé wọ́n arrest wa wọ́n gbé wa sínú ilé wọ́n tì wá mọ́lé alhamdulillah. Ká nínú kádàrá òun náà ni pé ibi tá a bá ti ń jà fún ni wọ́n ti fún wa níbọn jẹjẹ tá a gbà bẹ̀ lọ alhamdulillah. We need to be ó dà kéèyàn lówó kó ní mọ́tò kó nílé kó nípò kó lọ́lá kó free because even táwọn terrorist ò bá threaten rẹ̀ àwọn ọlọ́pàá wọn ràn wọ́n ràn àwọn sójà wọn ràn wọ́n torílẹ̀-èdè Nàìjíríà they are also threats on you, you don't know. So why not fight for freedom and let's live a better life. Let's live a better life. Yoruba, we are intellectual people, we are intelligent, we are brilliant. The only problem we have is the concept of one Nigeria. That is the only thing holding us down. And we need to fight to be free. In case you are just watching me, I'm going to play another music before I continue with the show for today. Just make sure you share it. Eba taka. Eba taka. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń da ọkọ̀ mọ́ mi náà. Mo rí yín. Ẹ ṣeun. Ẹ ṣe ń da ọkọ̀ mi tó. Ẹ náà máa share rẹ̀. Orin yìí mà fẹ́ gbàbọ̀dé. Èmi ní í ṣe lé. Tọ́ ẹ jẹ́ kí n máa bá ètò bọ̀. Ó dà pé wọ́n ti fàtẹ́gùn sí console mi. Orin rẹ̀ ti pé díẹ̀. Ẹ jẹ́ kí n wá mú orin ọ̀hún jáde nísìn. Òmìnira dé. Òmìnira á dé. Share the broadcast. Torí ìyà yìí ti pọ̀jù Odùduwà Republic á dúró òmìnira á dé. Odùduwà á dúró òmìnira á dé. Torí ìyà yìí ti pọ̀jù fún wa. Òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Yorùbá kò lè ṣeé ṣe, Odùduwà ó dúró, ká máa sọ́kùn fìdí mọ́lẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ọjọ́ kan ló tó ń bá. Torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjìrò ẹbí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dì í mú. Àwọn alálẹ̀ á kì í yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ lásẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ sí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú àìsí, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá.
Ǹjẹ́ ó sunwọ̀n bí ọmọ onílé kí ó máa gbé èyí ó di? Ẹ jẹ́ kí á rò ó. Yorùbá ronú, Yorùbá. Bá ohun tí a fẹ́ jẹ́jẹ́. Kí a má ta ara wa dànù. Kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn yóò lè máa sọ nípa tiwa pé a ṣe ìbùkún tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣìṣẹ́ ọ̀wọ̀. Kí a dira wa mú. Nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú, tí ṣègbè tẹ̀lé, tí parọ́yìn àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn. Kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Olódùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, adọ̀bálẹ̀ paraja á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀ á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí, kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi ìlú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀. Kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ, Kí ó rí ìjà Ṣàngọ̀nà ẹ pé àṣẹ. àṣẹ, ẹ ṣàṣẹ, àṣẹ, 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 Tí Ọbàtálá ẹ pé àṣẹ. àṣẹ, Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. àṣẹ. Ẹ jẹ́ ká fi ìlú kan ṣe é. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn. Kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i. Kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i. Kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Èmi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Èmi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró. Láṣẹ Èdùmàrè, òmìnira ilẹ̀ Yorùbá yóò dé pẹ̀lú ògo Ọlọ́run. Àánú ó dára mọ́ ni o, àmúra sí ni o. Kò ń ṣe tẹnu nìkan o, kò ń ṣe tẹnu nìkan o. Ẹ káàbọ̀ padà, ìkànnì Ọmọ Oòduà náà lẹ́sìn wa. Ẹ bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ̀yin máa tàn ká, ẹ máa share rẹ̀. Bí mo ṣe ń bá bọ̀ tó rẹ́ni tó bá bá lọ, òun ló bá tán o. Ló ṣe bí òwe o, ẹ̀yin àgbàlagbà. Tọ́, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ọ̀rọ̀ Ìgbòho náà là sì ń sọ lọ. Bákan náà ló sọ pé òun ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba aláyé kan lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó ti fi hàn pé ẹ̀mí wọn àti ẹsẹ̀ wọn kò dúró lórí ọ̀rọ̀ yìí. Èyí ti fi hàn pé ẹ̀mí wọn kò gbé. Ó ti yẹ ká bira wa, ó yẹ ká máa bira wa. Àwọn ọba wa ń kọ́ nílẹ̀ Yorùbá. Kábíyèsí ọba Lámídì Adéyẹmí Àtàndá ikú bàbá yèyé Aláàfin Adéyẹmí kẹta aláṣẹ Ìkéde Òrìṣà. Kábíyèsí o, bá mi bó lẹ́wà, mi ò rí yín. Ẹ ti sọ kankan ń pa òmìnira ọmọ ilẹ̀ Yorùbá. Bá mi, ọmọ yín náà ni mí o. Kábíyèsí o, ọmọ kú tí kò tí ì ṣe tán tí ó pa, ọmọ àrùn táwọn ò tí ì ṣe tán tí ó ṣe, ọmọ òfò, ọmọ àdánù ń bó lẹ gbórí pamọ́ sí yá àti ìrìyìn. Bá mi, Ọọ̀ni rìṣà, Ògúnwùsì, Ọ̀jájá àti ìrìyìn àti ẹ̀gbọ́pẹ́yìn náà ẹ̀ ń dún lábẹ́. Ẹ jáde ni,
ẹ jáde ni ọba ló bá lórí ohun gbogbo ẹ̀yin náà la sì tún rí gẹ́gẹ́ bí àwọlé Oòduà Ọ̀nìrìṣà Bàmí Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second ẹ̀yin náà ni aṣojú ọmọ Yorùbá ló yẹ kẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ yẹ kẹ́ ẹ máa dún lábẹ́ ẹ sọ̀rọ̀ jáde kékeré ni Bàmí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn níbulẹ̀ wà Bàmí Ọ̀kẹ́rẹ́ Ṣakí Asẹ́yìn ìlú Ìṣẹ́yìn níbulẹ̀ wà Ridwan Akíolú Bàmí gbogbo yín wà Àwùjalẹ̀ Ìjẹ̀bú níbulẹ̀ wà àrí gbogbo yín Olú ńkọ́ nípínlẹ̀ Oǹdó ń bẹ̀rùn Bàmí níbulẹ̀ wà gbogbo yín wà ẹ̀yọ́ mọ́ ẹ sáà níbi tẹ́ ẹ ti máa ń pàdé ẹ̀yin lọ́balọ́ba ní ọdún tá à ń sọ̀rọ̀ nípa Odùduwà àbí ṣé nítorí pé àwọn ọmọ tiyín náà ń jáwọn nǹkan tí wọ́n ń rẹpísẹ́ǹtì tí wọ́n wà ní National Assembly ẹ̀yin ẹ wò pé tá ìbá sí ń bẹ̀ máa ń kọ́ nítorí kẹ́yìn máa wò nù àmọ́ tọ̀ kò sí bí ìwé èèyàn bá dá náà tẹ́lẹ̀ náà kò sáà lè ṣeé ṣe kó má kó èèyàn kọ́ ẹnìkan bí a Sunday Igboho ló tó wá kú báyìí níbo lẹ́yìn yòókù wà èyí lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá níbo lẹ wà yẹ kẹ́ jà fún òmìnira wa ni yẹ kẹ́ máa sá pamọ́ wọ́n bẹ̀rù àwọn tó yàn wọ́n sípò ìgbà tí Sunday Igboho ṣe ìpàdé pẹ̀lú ọba mi ò mọ ọba tó ṣe ìpàdé pẹ̀lú àmọ́ bí Aláìyá Oòduà ṣe ń sọ náà ni mo ṣe ń kà sí létí o wọ́n ló ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba kan àmọ́ ẹ̀mí wọn ní bẹ́ńbẹ́ torí pé kí ni wọ́n ń bẹ̀rù àti jáde wọ́n sì ń bẹ̀rù àwọn tó yàn wọ́n sípò síbẹ̀ èyí kò sọ pé kí àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí ẹnikẹ́ni kò fi àwọn sípò yàtọ̀ sí Ọlọ́run máa ṣe ohun táwọn fẹ́ ṣe. Lọ́sẹ̀ tó kọjá lọ yìí ní fídíò kan tí ó fi kódà kan máa fà mí sí kíní Yorùbá tó ń pọ̀ bí ṣe o. Lọ́sẹ̀ tó kọjá lọ yìí ní fídíò kan tí ó fi ìwọ́de tó ṣẹlẹ̀ nílùú òyìnbó ìyẹn ní Lọ́ńdọ̀nù lórí irú ọ̀rọ̀ yìí kan náà hàn. Nínú fídíò yìí láti rí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n wọ aṣọ tí wọ́n kọ Odùduwà Nation sí ìyẹn rally táwọn Mr. Koiki Ọláyọmí AY Citizens AY àwọn baba Frank Bello àwọn Hamilton àwọn baba wa Gbẹ̀du gbogbo wọn rally tí wọ́n ṣe ní London òní akéde gbèyìn jẹ́mọ̀ nípa October 1st ló yẹ káwọn náà ṣe rally but due to the new law tí UK gbé jáde London to be precise tó gbé jáde wípé tọ̀ lockdown ẹlẹ́mọ̀ láǹfààní àti jáde October 1st ó làwọn fi wá jáde ní last week which is I think okay that was September 13 làwọn ti ṣe rally tiwọn and it does make sense a lot so. Yorùbá lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n wọ aṣọ tí wọ́n kọ Odùduwà Nation sí tí wọ́n sì ń kọrin oríṣiríṣi tí wọ́n tún ń sọ pé ohun tí àwọn fi jáde ìwọ́de ìta gbangba tí gbogbo ayé yóò rí ni pé ẹrú ni ohun tí à ń pè ní Nàìjíríà is a country is a slave kì í ṣe original nítorí náà àsìkò ti tó fún ọmọ Yorùbá láti dá dúró. Bẹ́ẹ̀ni àsìkò ti tó fún wa náà láti dá dúró ṣá o ohun tí Aláìyá Oòduà tún yọgbọ́ lórí ọ̀rọ̀ yìí ni pé oríṣiríṣi ìgbésí tí ó ń lọ lọ́wọ́ tàbùgàfíkù ẹ̀rọ lélẹ́yìí o oríṣiríṣi ìgbésẹ̀ tí ó ń lọ lọ́wọ́ báyìí lọ́dọ̀ àwọn olóṣèlú láti fa ọ̀pọ̀ àwọn ọmọ ọ̀dọ́ láti fa ìwọ́de pé kí Yorùbá dá dúró tàbí òmìnira orílẹ̀-èdè Odùduwà yìí lé àwọn ọlọ́pàá lọ́wọ́
They are trying to make sure that they get us arrested and detain us using the police, using the olopas. I don't call them police, they are olopas. There's difference between when you see a policeman, you know that this is a policeman. When you see olopa, you will know that olopa lele. Ẹ má wulẹ̀ sọ pé ṣé Yorùbá police náà kọ́ ọlọ́pàá ni. That's my own terminology. In this sense, ọlọ́pàá àwọn náà gba wọ́n tọ́ sọ́ra wọn di oníbàárà. They are not police. A police officer will never frustrate you to pay him 50 naira. These ones that call themselves ọlọ́pàá, the police in Nigeria that call themselves police, they are not police. They are ọlọ́pàá. Oníbàárà ni wọ́n, alágbe ni wọ́n. So they are ọlọ́pàá. Now wọ́n ti wá surround wa báyìí, wọ́n ti deploy àwọn special force kan, àwọn ọlọ́pàá, àwọn army, wọ́n ti deploy wọn sí south west láti make sure yìí pé wọ́n arrest àwa kan, pé láti make sure yìí pé they get us arrested on October 1st. But ìyẹn náà máa yí wọ́n lé lẹ́yẹ wọ́n lé ẹ wò ẹ jẹ́ kí mi tẹ̀síwájú, wọ́n da àwọn láàmú ni fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ohun tí wọ́n sì ti sọ sílẹ̀ fáwọn ọlọ́pàá ni pé bí ọwọ́ bá ti ń tẹ̀ wọ́n ní kí wọ́n máa lọ kí wọ́n sì sọ fún àwọn ọlọ́pàá ni pé bí ọwọ́ bá sì ń tẹ̀ wọ́n ní kí wọ́n máa lọ pa wọ́n mọ́ sí Àbújá títí di ọjọ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ìwọ́de náà yóò fi kọjá. That is their plans. Àti ń gbọ́ nílẹ̀ páwọn Tinubu, Mákindé, àwọn dèdèrè gọ́fúnà tá ní bíbá tí wọn ò ríran rí bí wọ́n ṣe ń rèpù àwọn ọmọ, wọn ò ríran rí bí wọ́n ṣe ń pa àwọn bàbá ń bàbá nínú igbó, tí wọn ò ríran rí. Àti rí gbọ́ pé wọ́n ti ń lọ́ọ̀dì àpòpọ̀ mọ́ federal government láti make sure pé they keep on arresting us and detaining us. But you other ones in tara wọn ni o, they are only deceiving themselves. They have nothing to do with us. Alága Oòduà tún gbọ́ pé àwọn ọlọ́pàá àti sójà ti yà lọ sí ìpínlẹ̀ kan nítorí Yorùbá láìpẹ́ yìí, níbi tí wọ́n ti bá àwọn àgbà òṣèlú ibẹ̀ àti gómìnà ìpínlẹ̀ náà sọ̀rọ̀ nípa ọgbọ́n àti ète tí àwọn lè lò láti mú àwọn ọ̀dọ́ tí ó wà lẹ́yìn ariwo òmìnira orílẹ̀-èdè Yorùbá sí àtìmọ́lé lọ́nà tí kò ní la ariwo àti ìtàjẹ̀sílẹ̀ lọ láàrin ìlú. Ní tí mo sọ tán, kò sí àní-àní gómìnà tí wọ́n lọ́ọ̀dì mọ́, because wọ́n ti mọ̀ yí pé òun fẹ́ ni gómìnà tí ayé ń fẹ́ràn jù nísìn, òun náà ni Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. But tọ́gbẹ́ni ò bá fẹ́ báyé kárí ààrẹ political kárí ààrẹ jẹ́, kó má wulẹ̀ dá sí wa o. Tó bá ti mọ̀ yí pé òun ò lè support Odùduwà nation, kó má wulẹ̀ ṣe nǹkan tó máa fi frustrate wa o. Ká má wulẹ̀ ṣe o, àní fọjọ́ lọ́jọ́ lọ o, àní gbákú oníkúkú o, kò jù bá ń lọ. A tún gbọ́ pé gómìnà ìpínlẹ̀ náà fọwọ́ sọ̀yà fún wọn pé òun yóò sa agbára òun àti pé ọ̀nà tí kò ní la ariwo lọ lòun yóò gbà fa díẹ̀ tó jẹ́ aṣíwájú wọn lé wọn lọ́wọ́. He has even promised to get us arrested and òun fẹ́ ìwọ́n ti mẹ̀dúkà Nàìjíríà. Ẹni tó gbẹ́ mẹ́ni ó gbọ́n, ẹni tó gọ̀ọ̀gán mọ́ra wọn. Àwọn bẹ́ni tó gbẹ́ bá sọ bẹ́ni tó gọ̀ kó gọ̀. Èmi ò mọ́kọ ẹni bínú náà ni bàbá Odùláyé rẹ̀ mú, ẹ má bínú. Ẹyẹ máa bá bọ̀. Lẹ́yìn èyí la gbọ́ pé wọ́n pe Sunday Igboho pé gómìnà fẹ́ rí nílé ìjọba. Ibi tẹ́mi lọ gẹ́gẹ́ ni o. Do you know that they have invited Sunday Igboho and it's not the invitation? It's not the invitation of Governor Seyi Makinde. Here is the secret. It's not him. Because he know that there is a plan behind that. Definitely they want to get him arrested. You see, ẹ jẹ́ kí n clear kíní kan. Àwọn tó ń sọ wípé bóyá ewu ń ba Sunday Igboho ni ò tí ì jẹ́ kó tún máa mú freely nínú ìlú. No. You see, he has to be philosophical at this point. His priority now is October 1st.
October 1st yẹn ò ní priority ẹ̀ kò kí ń ṣe ipò lọ sápamọ́ǹtì torí àwọn nǹkan ò no kò kí ń ṣe ipò ń bẹ̀rù àwọn nǹkan no kíni náà fẹ́ fi Ìgbòho ṣe náà fẹ́ fi ṣe wọn ní nǹkan tó fẹ́ fi Ìgbòho ṣe but October 1st yẹn òun ló jẹ́ priority ẹ̀ tó dẹ̀ ń ṣiṣẹ́ assiduously láti make sure yìí pé wọn à fi anything jeopardize peaceful rally yẹn l'October 1st that is why he went hidden kò kí ń ṣe wípé torí pé ó ń bẹ̀rù àwọn nǹkan pé no so ìdí nìyẹn. lẹ́yìn ìgbà náà ni a gbọ́ wípé lẹ́yìn èyí la gbọ́ pé wọ́n pe Sunday Igboho pé gómìnà fẹ́ rí nílé ìjọba ṣé láti ìgbà tí ariwo ìjàgbara yìí ti gba ìgboro ni wọ́n sọ pé ọkùnrin náà ti ń ṣọ́ra ṣe tí ó ń sọ ibi tí òun lè rìn sí àti ibi tí òun kò lè rìn sí. He has to be, circumspect and scrupulous with his movement. Níwọ̀n ìgbà tí ọkùnrin yìí ti mọ̀ pé gbogbo ọgbọ́n ni wọ́n fi lè máa wá òun kiri lásìkò yìí ló bá sọ fún wọn pé kí wọ́n má bínú òun kò lè ráyè yọjú lásìkò tí wọ́n ń pè é òun ibi tí òun wà gan-an ni. See, what a brave man, what an intellectual man, what a brilliant idea from him. He told them that he is very busy somewhere that he cannot come. That's all. Do you know that invitation ṣe àmọ́ plant ẹni lẹ́yìn ìgbà tí Tukur Buratai dìdìrìn criminal army chief tó wá físìtì gómìnà Ṣèyí Mákindé early this month bóyá 2 weeks ago no it's not up to 2 weeks I think about a week and a half so lẹ́yìn ìgbà náà wá invite ó dà pé àwọn army gan sì wà lágodi gbà government house Ọ̀yọ́ state ó dà pé àwọn army ti wà ń bẹ àtàwọn ọlọ́pàá tó fẹ́ arrest Sunday Igboho ó náà fi invite ẹ̀ but due to the brilliancy in the Yorubas is not him because you know what this guy is capable of doing. What's a brilliant idea. Mo kàwé dé báyìí nísìn. Gbólóhùn yìí ni wọ́n sọ pé ọkùnrin náà fi gba ara rẹ̀ kalẹ̀ lọ́jọ́ yìí tí ó sì tún wá kún ìrìn ẹsẹ̀ rẹ̀. Bí kì í bá ṣe èyí ni a gbọ́ pé jẹ́ báyìí lọ́nà tí kò láriwo lọ rárá ni wọn kò bá fà á lé àwọn ọlọ́pàá àti sójà lọ́wọ́ lọ́jọ́ yìí. Ẹgbọ́n nǹkan. Can you hear that? Ní tí mo ti sọ wọ́n ń wá wọ́n fẹ́ arrest ẹ̀ but they can never track him down. Tá bá fẹ́ rí káwọn náà jáde l'October 1st wọ́n máa epo gun lọ́jọ́ náà. Síbẹ̀ títí di àkókò yìí ni Sunday Igboho òòṣà bí àwọn tó súnmọ́ ń ṣe ń pè é sọ pé kò sí ọlọ́pàá tàbí sójà tí ó lè dá àwọn dúró ohun tí àwọn fẹ́ ṣe. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn àgbà olóṣèlú ilẹ̀ Yorùbá ti dẹ okùn wọn fún àwọn ọlọ́pàá àti sójà pé kí wọ́n máa gbé wọn pamọ́ sátìmọ́lé níbikíbi tí wọ́n bá ti rí wọn nítorí pé àwọn kò rán wọn níṣẹ́ òmìnira ní tàwọn. Ṣẹ́ǹgbọ́ the headers we are fighting for, those who are battling with destitution and abject penury, that we are thinking of bringing them out to a new life so that they can live in Yoruba land just like those who are in United Kingdom, in America are living, finding their place, their aboriginal place, and asylum, a peaceful place. Àwọn tá à ń torí wọn à ń torí àjàjà àgbáwò lẹ́yìn àgbàlagbà máa ṣe tó tóbi òwe rẹ má bínú. I'm not that good in proverb. So àwọn tá à ń torí tí wọ́n jà àwọn sọ pé àwọn òràn wa ń ṣe òmìnira yìí. Anyway, we are not fighting because of them. We are fighting because of posterity. Ìjọ táwọn mi àti yín tá à ní sí níbẹ̀ mọ́. Ṣé nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa yìí kò tẹ́ wa lọ́rùn àbí? Ṣé mi pé táwọn ò bá jà fún nísìn
àwọn tí wọ́n ń bọ̀ náà ṣàmì pé the same thing òní yóò mọ báwọn náà fà kí ló dé táwọn ò jà fún so that táwọn bá dé àwọn kan máa jẹ gbádùn lọ ni ifun káwa náà tó kó mbẹ àwa náà ò jẹ níwọ̀n bàtà lè jẹ á dẹ̀ kó mbẹ àdàsọ ìsí máa wá sọ fẹ́nìkan ẹ má jẹ́ ká máa bẹ̀rù kú mọ́ ṣé àwọn olóṣèlú tí wọ́n darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n bẹ̀rù kú o ìdí nìyẹn tí wọ́n fi ń progress in terms of personality ìdí nìyẹn tí wọ́n fi tí wọ́n fi ń upgrade every day because they are ready to do anything to make sure that they get there kò sí nǹkan tí wọn ò lè ṣe láti jẹ́ wípé kí ni wọ́n ṣáà di senator wọ́n ṣáà di honourable wọ́n ṣáà di governor ẹ wò bá wọn so kí wọ́n ló dé táwa fẹ́ máa bẹ̀rù you see the third president of the of America was it Thomas Jefferson he said and I quote when the people fear the leaders there is tyranny but when the leaders fear the people there is liberty. There is liberty. There is tyranny in Nigeria because those at the helm of affair, they don't fear us. But we are the ones that supposed not to fear them. And every day and night, they are instilling the spirit of fear in you and I. But you don't have to be feared. Wíwẹ́ ká bẹ̀rù wọn ò bẹ̀rù ló jẹ́ káwọn máa gòkè àgbà ló jẹ́ káwọn máa gbádùn ló jẹ́ káwọn máa splug with our wealth wọn bẹ̀rù ní ló dé tí wọ́n wá fẹ́ bẹ̀rù wọ́n ní kó wá jàjà gbòmìnira wá ń bẹ̀rù kí ló dé tẹ̀ ń bẹ̀rù sá kí ló dé tẹ̀ ń bẹ̀rù mà ẹ̀yin àbúrò ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀yin bọ̀dá mi ẹ̀yin sista mi tẹ̀ ń gbọ́n kí ló dé tẹ̀ ń bẹ̀rù let's do these things once and for all so ìjọ téèyàn máa kú náà lèèyàn máa kú let's believe that ìjọ téèyàn máa kú òun náà lèèyàn máa kú. No matter what, let's fight for it and die. Even if we don't fight for it, Nigeria is killing us already. And Nigeria will continue to, to do more damages, to kill us, to kill you. Ṣebí Tolúlọpẹ́ náà pa níjó nìyẹn àgbọ̀n kankan mọ́ àwọn tí wọ́n sọ wípé wọ́n pa Tolúlọpẹ́ níjó ni tí wọ́n mú ságọ̀ ọlọ́pàá wọ́n ti rìlíìsì wọn lẹ́yìn ìgbà tán sí Tolúlọpẹ́ tán tí Tolúlọpẹ́ ti tán nìyẹn Tolúlọpẹ́ lẹ́yìn o Tolúlọpẹ́ lèmíyàn mo máa ń sọ ṣé òǹtì tí wọ́n bá tó mẹ́yìn náà kù ń bẹ lẹ́tọ̀ọ́ wa máa dára yín lẹ́bi pé kí ló dé tẹ́ ìjà fún mìnira Sunday tèmi náà bá tó sí ń bẹ̀ mọ́ nítorí máa dára mi lẹ́bi pé kí ló dé tí mi ìjà fún mìnira gan. Politics in Nigeria we shouldn't engage in it because even tó bá jẹ́ pastor tó jẹ́ ìmáàmù jù bẹ́ẹ̀ lọ once you enter political system of Nigeria once you enter politics in Nigeria thinking that you can make things better you see that politics will change you automatically that is the spell that is on that political and polity of Nigeria. Kí ló dé tí ò ṣe dáadáa ṣáà ní kò nígbàgbọ́ tó ní àbí àti rí pásítọ̀ tó ti jẹ́ president Nàìjíríà kí ló dé tí ò ṣe dáadáa ṣáà ní kò ní ìgbàgbọ́ tó ní ẹni tí ò ń ṣe pásítọ̀ tí ò kì í ṣe máa mú ti jà orílẹ̀-èdè Nàìjíríà kí ló dé tí nǹkan ò ṣe dáadáa that tells you that the spell on Nigeria and Nigeria is a lost glory no matter even if you are a prayer warrior you can never bring down a lost glory. Nigeria is a lost glory. Let's fight for a new country afresh. A country that will give us virtually everything we need as an individual, as human being to survive in life. Let's fight for Oduduwa nation. Let's fight for freedom of Yorubas. Àwọn Igbo wọ́n sọ wípé àwọn ń lọ, ẹ jẹ́ ká máa lọ. Àwọn Yorùbá sọ wípé àwọn ń lọ, ẹ jẹ́ ká máa lọ. Kò ń ṣe wípé we hate Nigeria. We don't hate Nigeria. Hate Hausa Fulani. No, hate Nigeria. Àmọ́ báwo làwa náà ṣe fẹ́ gbára wa lẹ́ẹ̀ lọ́wọ́ ìnira òun ló fi ń jẹ́ wípé bóyá I hate Nigeria I hate Hausa Fulani. We don't hate you, we don't hate the country. No, we don't. But we need to live a better life. We need the posterity to live a better life. Nothing in Nigeria is working again, and it's not going to work because the foes and enemies of Nigeria are those ones at the helm of affair. They are the senators, they are the legislators who call themselves legislators. They are the ministers, they are the SA, they are the governors in Nigeria, they are the PA and special assistants. They are the enemies of Nigeria. They hate the country. They hate you as a Nigeria. That is why they can do anything to get there. That is why they can kill you if you want to be an obstacle.
become counselor of their vicinity, they are ready to kill you because they hate you, they don't like you, they hate your country. téèyàn bá tiẹ̀ wá ronú pé tí n bá torí nǹkan mi jà fún òmìnira màá ti torí pé kí ni ara ti ń ni mí yìí màá torí ẹ̀jà náà. so kí wá ni Nigeria is gone. Let's forget about Nigeria. Let me continue with the news. Síbẹ̀ títí di àkókò yìí ni Sunday Igboho òòṣà bí àwọn tó súnmọ́ ṣe máa ń pè é sọ pé kò sí ọlọ́pàá tàbí sójà kan tí ó lè dá àwọn dúró tó lè dá wa dúró. Ohun tí àwọn fẹ́ ṣe ohun tí a fẹ́ ṣe. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn àgbà òṣèlú ilẹ̀ Yorùbá ti dé okùn wọn fún àwọn ọlọ́pàá àti sójà pé kí wọ́n máa gbé wa pamọ́ sátìmọ́lé níbikíbi tí wọ́n bá ti rí wa nítorí pé àwọn kò rán wa rárá, àwọn kò rán wa ní òmìnira. Tẹ́ẹ̀bà rán wa we don't need you men. But ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, ìjọ tá a bá gbòmìnira ìrandíran yín tó exist mọ́. Ní kankan láṣẹ wọn o, àmọ́ wọn tó gbúròó yín mọ́. Ṣé bá Abacha ti lọ àbí Tabacha lẹ́yìn tí yóò burú ju Tabacha lọ. Ìrandíran yín kò tó jáde kó òun fẹ́ dipò kan mú nílẹ̀ Yorùbá mọ́. Ibẹ̀ ẹ̀ rán wa sí òmìnira àbí ṣé bí ìnira yẹn lẹ́yìn fẹ́ ẹni yín sì tún gbà ẹ̀ ń sọ fún wa pé ẹ̀yin àgbàlagbà ẹ̀ ń sọ fún wa pé ẹ̀ rán wa níṣẹ́ ìnura. Kí là ní? Ìyẹn lọ sí skul ó lọ ọdún 5 kò tán síbẹ̀ ó tún lọ ṣe NYSC ọdún kan ó dọ́dún 6 kò tún tán síbẹ̀ wọ́n sọ pé tí ó bá wáṣẹ́ tí wọ́n bá gbà síṣẹ́ ó nídìí láti lọ fún extra training ọdún kan àbóṣù 6 ó tún lọ tán ó tún wá parí ó dọ́dún 7 wà wáṣẹ́ ó tún wá kún nǹkan tí wọ́n tún ń pè ní market labour àbí báwo náà ṣe máa ń pè labour market ibi tí ó ti máa wáṣẹ́ káàkiri yóò máa wá newspaper tí wọ́n ti ń wáṣẹ́ káàkiri yóò máa from ojúlé sójúlé ẹ wá sọ pé ẹ̀ràn wa níṣẹ́ ìnira. Kí ló dé tó yẹ pé ẹ̀yin believe ẹ̀yin kí ló dé tẹ́yin believe pé once you are able to go out of Nigeria tó bá ti lọ́dún 2-3 outside Nigeria wàá mẹ́kẹ̀ wàá tó padà wá sílé gan láti wá invest. Kí ló dé ṣáà ní nǹkan táwa náà lè fi ṣe ní bíbá yìí ẹ wá ń sọ pé ẹ̀ràn wa níṣẹ́ òmìnira ṣé ọ̀yin. Ṣá o ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tó wà lẹ́yìn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tó wà lẹ́yìn ọ̀rọ̀ yìí ló ń sọ pé ìyàwó kì í dájọ́ òjò ìyàwó kì í dájọ́ ẹ má bínú òwe ni jàre ẹjẹ sọ lórí ìyàwó kì í dájọ́ ọ̀lẹ kó sùn kè àti pé ọjọ́ tí a bá yíbi ni bí wọlẹ̀ ìtàkùn tó bá ní kérin má gòkè àlọ́ tó ń tẹ́rin ló ń lọ làwa yóò fi ọ̀rọ̀ náà ṣe lọ́jọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí. Ṣá o gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà tó rí wọn pé mi ò sọ àwọn àgbà tó rí wọn ò pé o tó yẹ pé àwọn olóṣèlú lè bọ́ wọn ìdí ìbàjẹ́ làwọn ti ń jẹ mi ò sọ táwọn yẹn o àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà tó rí wọn pé tí wọ́n lérò fún tẹ̀síwájú ọmọ Yorùbá. A ti sọ wípé ìyàwó kì í dájọ́ ọ̀lẹ kó sókè ọjọ́ tá a bá yíbi òun ni bí wọlẹ̀. Bẹ́ẹ̀ sì ni ìtàkùn tó ní kérin má gòkè àlọ́ tó ń tẹ́rin ló ń lọ o. Kò sí ẹnikẹ́ni tó máa dá wa dúró l'October 1st. Mo fẹ́ kẹ́ mẹ́yìn kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Nítorí máa pàdé nígbà mìíràn tá a bá ṣe ń wò mí fúngbà àkọ́kọ́ ẹ máa follow page yìí ẹ like page yìí ẹ máa share broadcast yìí. You can also support me with anything. Ẹ̀yin náà lè support mi pẹ̀lú data. Èmi ò mà ní tijú láti béèrè support. Kí mo fẹ́ máa tijú sún? Kí mo fẹ́ máa ti pẹ́ kẹ́ support mi? Mi ní tijú o. Support me even can it data buy it for me. I'll be happy with that. Thank you so much.
àwọn ọmọ Yorùbá ọ̀tọ̀ lójú ọ̀tọ̀ lójó òjò lélẹ̀ tó ń rọ̀ lókè òjò oko èèyàn ni ẹ má jà sojo ká má sojo ẹ má jẹ́ ká sojo ká má bàa sá kíjokíjo torí pé kí ni ọmọ Yorùbá ò kí ń sojo akínkanjú ni wá bẹ́ẹ̀ sì ni kò sí dábàá fi wá ṣe o àní wàhálà kankan kò sí nira kankan tó fẹ́ bá wa mọ́ tá bá ti gbòmìnira ẹ jẹ́ ká jàjà fún òmìnira kò ní jù báyìí lọ Abdulhamid Ọlálékan ló kọ tèmi fẹ́yìn náà bá fẹ́ bá support me financially ẹ jẹ́ kí n mọ̀ my account details is pinned there show ní orí kíní yẹn can also support me so that this will continue. We need to sensitize many people. We need to mental orientation ẹlòmíì about this moment is different. Bẹ́ẹ̀ ṣe máa rí ó máa yàtọ̀ fún bẹ́ẹ̀ lómi ṣe máa rí bẹ́ẹ̀ mi ṣe máa rí ó máa yàtọ̀ fún bẹ́ẹ̀ náà ṣe máa rí. So we need to just keep on giving people information, feeding people, letting them know why they need to fight for independence, what they are going to derive and benefit from this freedom movement. It won't be more than this. Do have a wonderful day. My account details is there. But kí n tó máa lọ èmi á kọrin ẹlòmíì ò tún tí ì mọ orin orílẹ̀-èdè wa bá a ṣe pariwo látọdún yìí náà ẹ tí mo rí orílẹ̀-èdè wa lórí ẹ máa gbọ́ bó ṣe sweet tó ẹ bá máa gbọ́ nǹkan tó wà nínú ẹ̀ káà. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún orílẹ̀-èdè wa ká gbéga ká gbéga ká gbéga fáyé yín. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣe iṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan tòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa nìmọ́lẹ̀ gbogbo ohun tí ń jẹ́ adúláwọ̀ pátá káfàrà kódà kò tó ń ṣe adúláwọ̀ nìkan o gbogbo ohun tí ń jẹ́ world, the whole world entirely by the light of the world because intellectually we are the most blessed people intellectually in terms of economy, manpower and all the likes. We are blessed with it. We can stand on our own without any external aid. We can stand on our own. Oduduwa nation is sacrosanct. No retreat, no going back, no surrender. October 1st, we are rallying to demand for a new nation. We are not protesting to demonstrate. We are only rallying to demand for Oduduwa nation. It is ours. It is our right. It is backed up by the international law. Do have a wonderful day. My account details is there. Thank you so much. Ẹ jẹ́ ká ilé là ń lọ àgbẹ̀ kan kó gbàgbé ilé. Èyí tí a ṣe làjò tó ilé tí a rò ẹ jẹ́ ká rí ilé là ń lọ àgbẹ̀ kan òrókò tó gbàgbé ilé. Pé ilẹ̀ Odùduwà ní ilé wa rò ẹ jẹ́ ká rí ilé là ń lọ àgbẹ̀ kan òrókò tó gbàgbé ilé. Ó yá ọ̀nà tí a lọ.
Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Bóyá Nàìjíríà lọ. Kò tí ì rí bóyá Nàìjíríà lọ. Kò ní tọwọ́ mi bàjẹ́. Ilẹ̀ dúdú wa, ilẹ̀ òmìnira wa kò ní tọwọ́ mi bàjẹ́. Kò ní tọwọ́ mi bàjẹ́. Ilẹ̀ dúdú wa, ilẹ̀ òmìnira wa kò ní tọwọ́ mi bàjẹ́. Kò ní tọwọ́ mi bàjẹ́. Kò ní tọwọ́ mi bàjẹ́. Ilẹ̀ dúdú wa, ilẹ̀ òmìnira wa kò ní tọwọ́ mi bàjẹ́. Ẹ má jẹ́ kó tọwọ́ tí bàjẹ́ torí kò lè ẹ́fà tọwọ́ tèmi bàjẹ́. Do have a wonderful day.